save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Tell me. Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to? Every little thing that goes wrong, we start to blame the government. We know everything that goes wrong because we are part of the government. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Tell me. Which way to go? Which way to go? JBL Radio 101.5 FM, broadcasting for all. Welcome to Nigeria. We are happy. We are happy. Democracy. Welcome to Nigeria. Democracy. Welcome to Nigeria. Democracy. Welcome to Nigeria. We are happy. We are happy. Democracy. Welcome to Nigeria. I'm a Nigeria, I'm a fool. I'm a Nigeria, I'm a fool. You're in Nigeria. Mo bẹ̀ yín ẹ má má mi kàn. Mo fẹ́ kàn ṣe ramẹ́ni ìmúra darí wálé. Nàìjíríà ìlú olókìkí. Nàìjíríà ìlú olókìkí ooo. Ìlú tó lọ ìkọlá. ọ̀dàlẹ̀ balẹ̀ kú mẹ́ẹ̀bẹ́ ń bá dalẹ̀ yọ́ balẹ̀ lọ lẹ́yìn ilẹ̀ gbígbẹ báyìí ni ọ̀dàlẹ̀ wà. wọ́n pé inú ilé gangan lòṣèlú ti bẹ̀rẹ̀ ẹgbọ́n ṣé lóòótọ́ ni. Báwo pé àlọ́jọ́ kọjọ́ o? Ọmọ Nàìjíríà rẹ̀ ni mí. nítorí pé ìsọwọ́ tá a fi ń darí inú ilé Nàìjíríà. ibẹ̀ náà ni òṣèlú ti bẹ̀rẹ̀. Báwọ́jú mi lọ́kọ́ mi ọlọ́ládé. Ìlú bí náà. òṣèlú nàìjíríà òṣèlú nàìjíríà níbo ló ti bẹ̀rẹ̀ níbo lọ́ba dé. Òun pẹ̀lú wàrà. Nílẹ̀ ìsọ̀tí ìṣàlọ̀ sí rẹ̀ o. Ẹni wọ́n ti bí bàbá mi. Àlẹ́ mú Sàlàwù tó kún jẹ́ sí. Ọmọ bá kẹ́kẹ́ àdíyèsí láyẹyẹ. Agbájẹta alámi ọ̀run rẹ̀. Nàìjà lọ bí màmá mi. òní lọ́jọ́ kejìlá Àwọn mo tọ́mọ̀ oṣù kẹfà ọdún 2026 olórí ìdílé. ní gbogbo ọdọọdún àyájọ́ ọjọ́ òní wọ́n máa ń yà á sọ́tọ̀ láti fi mọ rírì ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè nàìjíríà. Tí mo bá jẹ́ òun. àmọ́ kí gangan lohun tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ rí ní irúfẹ́ ọjọ́ yìí kan náà ní ọdún 1993. Mo gbọ́ lórí ìkìtàrí ayé. láàárọ̀ òní ààrẹ bọ́lá ahmed tinubu wọ́n sọ̀rọ̀ wọ́n bá àwọn ọmọ orílẹ̀‐èdè nàìjíríà sọ̀rọ̀ Nàìjíríà. ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ. àmọ́ ó kọ́ wọn báyìí ní ìjánu ọmọ AISHAT OYEDELE ẹ má gbàgbé o wípé àwọn kan wà wọ́n jẹ́ àwọn tí wọ́n gbà lọ́wọ́ ẹni tí wọ́n ní tí wọ́n tún rò mọ́ tiwọn wọ́n wàá sọ ẹni tí ò ní wọ́n sọ nítọ̀hún wọ́n sọdọ̀ alákìísà wọ́n sọdọ̀ oníṣẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn kan ṣe bẹ́ẹ̀ wọ́n ní o àwọn tí wọ́n ní yìí tí wọ́n tún gbà tọwọ́ ẹni tí ò ní mọ́ tiẹ̀ gbogbo ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ kò tó wọn bíi ká máa fi lé ayé ní èèyàn lára ìwà bẹ́ẹ̀ lọ́pọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àmọ́ ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀ ká máa fi ọkàn bá ètò tòní lọ lónìí ẹ̀yin yo torí pé àwọn aṣáájú kan wà lórílẹ̀‐èdè nàìjíríà táwọn aráàlú gangan finú tí fẹ́dọ̀ tí wọ́n ń fẹ́ tí gbogbo ẹ̀yà ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń wárìrì fún tí wọ́n sì ń kó ọlá fún
aṣáájú yìí òun náà ni ká sì máa wò ó MKO Abíọ́lá olókoòwò ẹlẹ́yinjú àánú olóṣèlú kódà ó tún morin kọ. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n kó tó di pé wọ́n tẹ̀ sọ́wọ́ wájú náà jẹ́ ń sáré lọ tajà tí mo bá ti dé ẹ gbọ́ fọ́nrán eléyìí tá ààrẹ fi síta lórí ọ̀rọ̀ Democracy Day láàárọ̀ tòní ẹ ṣeun tẹ̀ wá ń bẹ̀ ẹ kú kalẹ̀. láti ìsàlẹ̀ ló fi wá wá lọ́rọ̀ wa. ẹ wo àmọ́ èdè sọ ẹ̀jẹ̀ ti wà máa sọ Yorùbá. ayẹyẹ jẹ́yẹ̀ 101.5 FM rẹ̀ ń gbọ́ wé o broadcasting rí dèrè ẹni. ẹ fẹ́ kọ́lé ẹ fẹ́ ralẹ̀ standard plot size pẹ̀lú ìfọkànbalẹ̀ OMICity ló ṣe bá dòwò pọ̀ OMICity is the answer. ẹ fẹ́ ra shop ẹ fẹ́ gba shop ó pọ̀ rẹpẹtẹ OMICity ó yẹ ẹ bá wà dòwò pọ̀ ìdúmọ̀tà gate opposite Wema Ara complex ìwàní. bẹ́ẹ̀ni opposite Wema bank OMICity complex àkóbọ̀ general market OMICity complex agreement Woma complex Bódìjà ti wà ní Woma. ẹni di glory ó fọwọ́ wọn sọ̀yà. Oya oya OMICity ayégunmọ́lẹ̀ your face one face two standard plus size OMICity ayégun olómi OMICity lánìí bá mọ́ níyàwó OMICity. Ǹjẹ́ ìwọ fẹ́ ní ìrírí ìtura tó ṣàrà ọ̀tọ̀ nínú ilé ìtura àkọ́kọ́ ní Ìbàdàn? Tòun ti rírí ìyanu nínú gbọ̀ngàn ayẹyẹ àpéwáwò ní Ìbàdàn. Kakanfò Inn tó ti gbẹ́rọ̀ tún wọ̀lọ̀rọ̀ kàn yẹn. Ṣé tàwọn yàrá ọlọ́yẹ tó dàbí ààfin ọba la fẹ́ sọ ni? Ọjọ́ ìnáwó tẹ́ ẹ dá sọ̀ọ́kàn yìí. Gbọ̀ngàn ayẹyẹ tó gbajúgbajà tó sì jẹ́ àkọ́kọ́ ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Ìyẹn Kakanfò Inn ní gbogbo ayé ń wá báyìí. Ẹ wá wo gbọ̀ngàn lẹ́kàn rẹ̀ hall. Lílì tó gba àwọn àlejò tó tó 2,000 àbọ̀ lẹ́ẹ̀kẹ́ ṣoṣo. Níbi tí àwọn ẹ̀rọ amúlétutù máratuni ti ń kú rìrìrì. Bákan náà làwọn irinṣẹ́ ìgbàlódé lọ́lọ́kan òjọ̀kan wà ńlẹ̀ bíbà. gym center wà tó fi máwọn mímu ẹlẹ́rìndòdò ń bẹ nínú báà tó tutù dódódó. swimming pool aláṣẹmọ́lẹ̀ yẹn indoor pool ń bẹ́lẹ̀. ìta gbangba lójúde Ìbàdàn gángan ní Kakanfò tuntun kalẹ̀ sí. ìyẹn ní number 1 ní Ìhìnlọ́lá street off Joyce B road nìbàdàn. ẹ máa pe 0705-582-8309. ilé ìtura àti gbọ̀ngàn ayẹyẹ Kakanfò tuntun. níbẹ̀ gángan nìrírí mọ́nìgbàgbé àti ìgbàládùn tí ò lẹ́gbẹ́ ti ń dúró de gbogbo ènìyàn. Travels àti sún síwájú àtàwọn ní next level ìrìn àjò sọ́jọ́ ògùn wọn ti di irọ́ ẹkú ti bọ̀ wá ibi táwa yìí ó ní kẹ́kọ̀ọ́. iléeṣẹ́ Elucas Travels ti fọ gbàgbàgbàlẹ̀ gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀ sún sí next level. bẹ́ẹ̀ ni o gbogbo ìrìn àjò sókè òkun pẹ̀lú ìrọ̀rùn. àwa lọ̀gá gbogbo èèyàn ló ń sọ bẹ́ẹ̀. fún gbogbo ẹni tó fẹ́ lọ kàwé ṣiṣẹ́ tàbí ìrìn àjò afẹ́ tó fi máa ń ṣe pé iṣẹ́ ìrìn àjò ẹ̀mí sí Jordan, Israel tàbí Greece tó fi mọ́ gbogbo ẹni tó fẹ́ ṣiṣẹ́ hajj àti umrah. Elucas Travels àti sún síwájú ọ́fíìsì tá a wà báyìí ní kẹ́ẹ̀tì máa kàn sí wa o. ní suite 34 Dami Plaza ládojúkọ Grand X Mall Ring Road Ìbàdàn. ẹ máa pè sórí àwọn tẹlifóònù nọ́mbà wọ̀nyí 0703-930-1361 tàbí 0704-750-0060 tó fi mọ́ 0704-700-3200. níbi tí iléeṣẹ́ Elucas Travels wà báyìí ní kẹ́ẹ̀ máa bọ̀ kájọ dòwò pọ̀. àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. next level ibi rẹ̀ láwùjọ máa wà. JDM Radio 101.5 FM broadcasting for all. Oro Sunnukun rẹ̀ ẹ fojú Sunnukun wò. ọ̀pọ̀ ló fẹ́ balẹ̀ yìí jẹ́ ọ̀pọ̀ ló fẹ́ túnlẹ̀ yìí ṣe. Oro Sunnukun rẹ̀ ẹ fojú Sunnukun wò. àwọn darúgbó wọn ọlọ́fẹ́ àwọn wọ́dọ́gba. mo bá yà á sọ nípa wọn ọlọ́fẹ́ sí
ọ̀pọ̀lọ́dẹ òṣèlú tán wọ́n dẹ̀ kọ́wọ́ sàpò ara wọn wọn rántí ẹni dìbò mọ́ wọn tún rántí ẹ̀san. ọ̀rọ̀ ṣùnùkùn náà rẹ̀ ẹ fojú ṣùnùkùn wò ọ̀rọ̀ ṣùnùkùn náà rẹ̀ ẹ fojú ṣùnùkùn wò ọ̀pọ̀ ló ń fẹ́ balẹ̀ yìí jẹ́ ọ̀pọ̀ ló ń fẹ́ túnlẹ̀ yìí ṣe ọ̀rọ̀ ṣùnùkùn náà rẹ̀ ẹ fojú ṣùnùkùn wò. àwọn dárúkọ wọn ló ń fẹ́ àwọn wọ́dọ́gba mo bá yà á sọ nípa wọn ló ń fẹ́ tí kò wá ṣe mo bá yà á torí ọjọ́ iwájú kẹ́lẹ́kẹ́lẹ́ tá ò tẹ̀lé o. òṣèlú dé kálukú lérí má ṣe yìí má ṣe tọ̀hún àmọ́ wọn tó gbìyànjú àmọ́ wọn tí wọn ò ṣe rẹ̀ ọ̀pọ̀lọ́dẹ òṣèlú tán wọ́n dẹ̀ kọ́wọ́ sàpò ara wọn wọn rántí ẹni dìbò mọ́ wọn tún rántí ẹ̀san. ẹ kú kalẹ̀ ìkànnì JDN rédíò náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ̀ ń tẹ́tí sí lórí ètò ọ̀rọ̀ sùnùkùn. ẹ fojú ṣùnùkùn wò ọ̀pọ̀ ló fẹ́ bá. ohun tá à ń gbẹ́gbọ́n agbéyẹ̀wò láàárọ̀ tòní ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. ọ̀yá ìmáàmọ̀ nìṣó tí wọ́n sì mẹ́nubà ohun tí June 12 gangan tó ṣe bẹ́ẹ̀ tó dá lé lórí láàárọ̀ tòní ọ̀yá ẹja àgbà síwájú díẹ̀. àṣeyí máa ṣe tọ̀hún àmọ́ wọn tó gbìyànjú àmọ́ wọn tí wọn ò ṣe rẹ̀ ọ̀pọ̀lọ́dẹ òṣèlú tán wọ́n dẹ̀ kọ́wọ́ sàpò ara wọn wọn rántí ẹni dìbò mọ́ wọn tún rántí ẹ̀san. Addresses the nation, Mr. President. Seven unbroken years since May 29, 1999, Nigerians have chosen their leaders through the ballot, witnessed peaceful transition of power, and resolved disagreement in courtrooms and legislative chambers, not through violence. We have experienced the longest stretch of civilian rule in our history. Our democracy is not perfect, but it is ours, and we must continue to defend and strengthen it. In the coming days, Ekiti and Osun states will hold elections. I urge INEC, security agencies, and all parties to ensure these polls are peaceful and credible. Democracy fails when citizens doubt the process. To our National Assembly, judiciary, the press, and civil society, you are the guardrails of our republic. Criticize me, disagree with me, but never stop believing in Nigeria. To our young people, Nigeria is your home and your future. Build here, code here, work here, and vote here. Every great nation was built by those who stayed to solve problems, but not by those who abandoned ship. To our armed forces, police,
and intelligence services, Nigeria salutes your sacrifice. To our traditional rulers, faith leaders, and community heads, thank you for your support of peace and reconciliation. The government cannot do it alone. Today, we honor the resilience of Nigerians who refuse to surrender their faith in freedom and the courage of those who stood firm against intimidation. We pay tribute to patriots who endured persecution, imprisonment, exile, and even death so that future generations could enjoy democracy. I salute labor leaders, journalists, activists, students, women, professionals, political leaders, and soldiers, both those who passed and those still with us, for their patriotic contributions. Though this year's mood is dampened by the abduction of our children in Oyo and Borno, we remain hopeful for their safe return. Democracy without security is not solid enough. That is why this administration has chosen both kinetic and non-kinetic strategies to restore peace, declared a security emergency, and approved the recruitment of 50,000 new police officers and thousands of military recruits. Our 2026 budget commits 5.41 trillion, our largest ever, to defense and security. We have moved from training with our allies to precision targeting. In Arege, we degraded ISWAP and command centers. Terror-related deaths are down by 81% since 2015. Over 13,000 terrorists have been neutralized in the past year. But we also keep the door of surrender open. Over 124,000 fighters and dependents have laid down arms since 2023. Through Operation Safe Corridor, we turn our former enemies into citizens because every life saved is a victory for democracy. To bandits, kidnappers, and sponsors of terror, surrender or face the full force of the Nigerian state. These windows of surrender will not remain open forever. No mercy will be shown to those who trade in blood of Nigerians. At a time like this, let us not assign blames or point fingers. Crime has no ethnicity. We must stand united and be assured that the enemies of our nation shall soon be history. We will triumph over terror and continue to build a more prosperous nation. June 12 occupies a sacred place in our national memory. It represents more than an election. It is a defining chapter in our history. We remember Chief MKO Abiola, who won a pan-Nigerian mandate transcending ethnicity and religion. We remember Alhaja Kudirat Abiola. We also remember Chief Ganifa Emi, Chief Bola Ige, Chief Alfred Rwani, and Pa Abraham Adesoya, Chief Anthony Enahoro, Alhaji Balarabe Musa, Commodore Dan Suleiman, Beko Ransom Kuti, Franco Kori, Arthur Nwanko, Chima Obani, Shehu Musa Yadua,
and the many other heroes and heroines of democracy whose sacrifices helped secure the freedom we enjoy today. As beneficiaries of their struggle, we have a duty to strengthen and deepen the democratic institutions for which they fought. The greatest tribute we can pay is to build a Nigeria where freedom is protected, justice is upheld, opportunity is expanded, and government is accountable. June 12, 1993, revealed the possibility of a true Nigerian nation. The heroes of June 12 secured political freedom. Our challenge is to secure economic freedom. Democracy must be felt in the quality of people's lives, in opportunities for youth, in prosperous farmers. JDM Radio 101.5 FM, broadcasting for all. ọ̀rẹ́ jàpá ló ṣe mí. mo dé àbẹ́tẹ̀ àwọn ọ̀rẹ́ mi ń bẹ̀ mí. wọ́n ní ìwà àbòkúrọ̀. ọ̀rọ̀ náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ gbọ́ yìí. ayọ̀ àsùnkún rojọ́ o. lé ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. ìgbà ọ̀yà ẹ jẹ́ aláǹfààní láti mọ yànnàná rẹ̀ dáadáa lórí nǹkan tí ààrẹ tí wọ́n sọ. wọ́n ní pé democracy eléyìí tá à ń ṣe lónìí wọ́n ní kò pàfẹ́ẹ̀tì sóun fọkàn dé comrade. wọ́n láǹfààní láti mẹ́nu bà ètò òdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì lọ́dún tá a wà yìí. wọ́n ní fair election ni àwọn ń béèrè fún lọ́wọ́ àjọ elétò ìdìbò kí ètò ìdìbò náà kó lọ ní ìrọwọ́rọsẹ̀. ẹ má gbàgbé pé wọ́n ti ń ṣera wọn ní sùtá ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò yìí bíi kán mọ́ lura wọn kán mọ́ para wọn ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ọ̀yá kátẹ̀ wájú o wọ́n ní democracy fail citizen doubt the process. wọ́n ní ìjákulẹ̀ ọba ètò ìjọba àwa ara wa bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn aráàlú wọ́n ń ṣiyèméjì lórí ọ̀rọ̀ ìjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ o wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà pé is a home ilé ni. wọ́n ní orílẹ̀‐èdè tó láàmìlàaka ní orílẹ̀‐èdè Nàìjíríà tí ó sì yanjú ìṣòro ara rẹ̀. wọ́n mẹ́nu bọ̀rọ̀ ètò ààbò iléeṣẹ́ ológun wọ́n kí wọn dáadáa gbogbo àwọn òṣìṣẹ́ ológun pátá lóòótọ́ a kí àwọn tí wọ́n ń bẹ nídìí iṣẹ́ ológun àwọn tí wọ́n ń bẹ nídìí iṣẹ́ elétò ààbò pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń fi ẹ̀mí ara wọn sílẹ̀ láti máa fi gbọ́ ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. gbogbo àwọn tó ti ṣubú lójú ìjà pátá la kí o ẹ kú ọmọ ṣe òun tẹ́ fílẹ̀ ò ní bàjẹ́. bàbá tí wọ́n á mẹ́nuba àwọn orí adé àwọn adarí ìlú àwọn tó jẹ́ ṣe wípé wọ́n tún jẹ́ àwọn bíi lọ́balọ́ba adarí ẹ̀sìn kínní ẹ̀sìn kejì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn tí mẹ́lẹ̀ Nàìjíríà wọ́n kí gbogbo àwọn aṣáájú wọn. wọ́n ní pé ìjọba nìkan ò lè ṣe bí kò ṣe wípé àwọn ọ̀jọ̀ ṣe ni. bákan náà ni bàbá ó tún kí gbogbo àwọn tó yẹ ṣe wípé mi aláìṣẹ̀ tó ti kú àwọn kan wà tí wọ́n ti lé jìnnà kúrò nílùú bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn kan tí wọ́n ti pa nípa ìpakúpa bàbá tún ṣe bẹ́ẹ̀ ó mẹ́nubà wọ́n. wọ́n wá kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ní wọ́n kú ọmọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ wọ́n mẹ́nubà ọ̀rọ̀ àwọn oníròyìn àti àwọn akẹ́kọ̀ọ́. wọ́n tún wá mẹ́nubà ìjínigbé tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno. ẹ jẹ́ mẹ́nu dúró bẹ̀ kí n sáré ju béèrè mi sí ayànnà náà mi.
gbogbo nǹkan tí bàbá kà á lẹ̀ yìí wọ́n mẹ́nuba wípé ètò òdìbò kọ́ lọ ní ìrọwọ́rọsẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀ wọ́n sì ń ṣera wọn ní sùtá wọ́n fojoojúmọ́ para wọn ní ìpakúpa ṣé ẹ mọ̀ pé wọ́n ní bí ọjọ́ sátidé ọ̀bàdà ọjọ́ Jímọ̀ báyìí láti mọ̀ ayẹyẹ náà mi ti wà nílé agbára ọ̀yá láàrin ìṣẹ́jú méjì ká mọ̀ ṣe ní alálàfíbọ̀ bó o lójú ọjọ́ òṣèré lásìkò ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí ààrẹ ṣe ń sọ wípé àwọn ti rọ elétò ìdìbò pé kàn jẹ́ kó lọ ní ìrọwọ́rọsẹ̀ kó sì lọ ní ìlànà pínrin láàrin ikùn ò gbọ́dọ̀ jù kan kátìbẹ̀ wọlé ó jẹun ẹ ṣeun. fi tẹ́tí ṣe kí ni tí mo ti dúró tẹ́tí dúró kátó àtọwọ́ mi padà sọ̀rọ̀ ọ̀rọ̀ democracy ẹ mọ̀ jà tanra wa kò sí tó ń jẹ́ free and fair election Nàìjíríà torí tẹ́ bá wo ìṣàkóso tó wà ń ta yìí gan ẹ rí i pé gbogbo ọ̀nà náà sán gbogbo ọ̀nà náà gbà láti dínà mọ́ ẹgbẹ́ alátakò kó ṣàfihàn jẹ́ pé bóyá ẹgbẹ́ alátakò nílé ráyè rọ̀wọ́ mi gbọ̀ngàn báyìí náà kò bá sì tún wá fíẹ̀ díẹ̀ tá a bá ń ṣe ní ìnìlíníẹ̀ tù yẹn ni pé tá a bá ra fi ọwọ́ kékeré mu tá a fọwọ́ agbára mu ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ ìwọ ni pé ọmọ tó ń ké ó yé ìyá ẹ̀ tó rẹ̀ náà ó yé ṣùgbọ́n ká sọ tòótọ́ ọ̀rọ̀ kò lè sí tó ń jẹ́ free and fair election torí pẹ̀lú bá a ṣe ń rí lẹ́nìí pé ẹgbẹ́ òṣèlú kan lẹ́nìí wọ́n ṣe báyìí ẹgbẹ́ òṣèlú kan báyìí wọ́n ṣe báyìí lọ́la tábà ìgbà táwọn wádìí ẹ̀ lọ náà ẹ wo ẹni táwọn pè ní Joash Amukutan ìyẹn ọ̀gá àgbà fún àjọ elétò ìdìbò wa Nàìjíríà ẹ wo oríṣiríṣi awuye tó táwọn ẹ̀sùn táwọn ẹ̀ ti fi kàn pé ó ń try láti abate pé bóyá láti ṣe mọ̀gòmọ̀gò ètò ìdìbò àtàwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àtàwọn rules kankan tó ń change bí kí wọ́n máa farúkọ àwọn èèyàn yọ kó lórí server INEC tẹ́rẹ́nsì forúkọ ẹ̀yọ tí ó sọ pé orúkọ wọn ò sí lórí server mọ̀ a ó fi hàn pé ní tó ń jẹ́ free and fair election rárá àti rárá so àwọn ìpínlẹ̀ méjì tẹ́lẹ̀ fẹ́ dìbò nìyí ẹ rí i pé ìpínlẹ̀ kan ní ọmọ ẹgbẹ́ òṣèlú tó wà lóde báyìí ìpínlẹ̀ kan náà tún ní ọmọ ẹgbẹ́ alátakò ẹ ti rí i pé odidi ọ̀rọ̀ gan pa tó ni pé èmi ò rí threat ní ìpínlẹ̀ Èkìtì bí ó ṣe tọ̀sùn torí ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ ni àwọn apc sọ pé àwọn fẹ́ make sure pé gbogbo state Nàìjíríà àwọn gómìnà kan di kí ni wọ́n ti ń pè kan di ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn ṣùgbọ́n wọ́n ń jáde pé àwọn ò ṣe bẹ́ẹ̀ pé àwọn fẹ́ sọ Nàìjíríà dé one party state ṣùgbọ́n ìbò ni pé tó bá níyìn ó kù sígbó ó yẹ kó máa rìn ní lójú náà díẹ̀díẹ̀ so ẹ jẹ́ ká fi gbogbo bó ṣe rí yẹn bọ̀ pé free and fair election máa wáyé yẹn kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. ọ̀dà lórí ọ̀rọ̀ ètò ààbò wọ́n mẹ́nuba wípé wọ́n tiẹ̀ mọrírì àwọn ológun tó ti ṣubú lójújà àti àwọn tó ṣe pé wọ́n sì wà nídìí iṣẹ́ ológun àti elétò ààbò pátápátá wọn kí wọn dáadáa pé wọn kò ọmọ ṣe ó dáa kí ló dé tó yẹ ṣe pé àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ogun tí wọ́n mọ̀ dà síwájú kan lọ jagun wọn yìí fi bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ òrírí tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi bẹ́ẹ̀ ṣubú ní ojú ìjà àti wípé pàápàá àwọn àsìkò tó yẹ ká ní àwọn nǹkan jagun ní àsìkò tá a wà á ti wà ní ayé òde òní níbi tí ọ̀kan ọ̀jọ̀kan ìmọ̀-ẹ̀rọ tó ti gbalẹ̀ ayé kan kódà àwọn oríṣiríṣi àwọn advanced technology ni wọ́n ń lò láwọn orílẹ̀-èdè ní káàkiri àgbáńláyé ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà kò fẹ́ẹ̀ jọ mọ́ bẹ́ẹ̀ àwọn agbésùmọ̀mí tá a sì ń sọ yìí wọ́n ń lo àwọn nǹkan ìjagun alágbára ju ti àwọn ológun gan àti àwọn elétò ààbò tí wọ́n ń dáàbò wá lọ ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí ààrẹ sọ àti pọ́nà ogan la fẹ́ gbégbà tí ààbò tí ó fi rẹ́sẹ̀ walẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. lórí ọ̀rọ̀ ètò ààbò Yorùbá ní sànbẹ̀sùn fàpòrọ̀ rí ìwọ ọmọ ní mọ́mọ́sókìgbẹ́ ẹ ti yánú ọ̀rọ̀ tí grandpa máa ń sọ pé ìbẹ̀rùbojo wà lọ́kàn àwọn tó ń ṣàkóso Nàìjíríà pé táwọn bá ró ọmọ iléeṣẹ́ ológun lágbára ǹjẹ́ wọn ò ní jí lọ́jọ́ kan kó sọ pé bóyá oúnjẹ táwọn jẹ ti tó ẹgbẹ́ tí wọn àwọn kọ́ nìyẹn ṣẹ́rẹ́ kejì kò sí tó jẹ́ pé bóyá ọmọ ogun ilẹ̀ wa kò bá jẹ́ torí omi ni torí ilẹ̀ àbí tójú òfurufú kò sí tó jẹ́ pé wọn ò ní experience ṣùgbọ́n atọ́kùn à ń pè kíní kan ní agbẹ̀yìngbẹ́bọjẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe lè tó nǹkan láyè yìí tó tẹ́ ẹ bá ti lè mú alábọ̀dé mọ́ra kò lè sí result alábọ̀dé yẹn ó wá lè jẹ́ láti bóyá òkè
ó lè jẹ́ láàrin àbí kó jẹ́ nísàlẹ̀ ìyẹn ni pé ó lè jẹ́ ní bóyá inú ilé ààrẹ ibi táwọn àwọn ààrẹ gan ti ń pàṣẹ jáde alábọ̀dé wà àbí kó jẹ́ nínú iṣẹ́ ọmọ ogun gangan ìyẹn láàrin àbí kó jẹ́ lára àwọn tán deploy pé ó yá o ẹ lọ síbi báyìí ẹ lọ jagun ẹgẹ́ tí báyìí so kò dẹ̀ sí ní atọ́kùn tá a bá máa yẹ̀rù kan báyìí wò ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni ó máa ń wà kò lè sí lọ́nà kan ìdí ni pé tó bá wà nínú iléeṣẹ́ ọmọ ogun tí ò sí ní presidency ìyẹn ni pé nínú kábínẹ̀tì ààrẹ ẹgẹ́ tí iléeṣẹ́ ààrẹ wọn lò pé ta ló ń bu àbàjẹ́ ta ló ń gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ǹbẹ̀ yẹn ẹ lọ mú ṣùgbọ́n tó a ti di pé bóyá iléeṣẹ́ ààrẹ ti bá ti ní ẹnìkan tẹ́ pé ń gbẹ̀yìn gbẹ̀bọ̀ jẹ́ nínú kábínẹ̀tì yẹn ẹ̀rẹ́gbà yóò ní olómàràn dé iléeṣẹ́ ọmọ ogun kò bá jẹ́ tọlọ́pàá àbí tilẹ̀ àbí torí omi àbí tójú òfurufú ó ní ètò wọn sànda àbí àwọn tó máa ń deploy torí ìgbà tó máa ti ń lọ ìwé ni pé ìpánpá rẹ̀ ó lòun pàjá ṣe rí kìí sẹ́pà àwọn ọmọ ogun wo ò dáa ṣùgbọ́n torí pé ìwà àwọn aṣáájú nù jẹ́ kán lè equip wọn àkọ́kọ́ ni ẹ̀kejì nìyí agbẹ̀yìngbẹ́bọ jẹ́ ti pọ̀ jù wọn la fi máa mẹ́nu bà ọ̀rọ̀ ààrẹ àná ìyẹn ààrẹ Muhammadu Buhari pé báwo lẹ ṣe máa sọ pé àwọn tán ti tẹ́jọ́ èèyàn wò rí tán ti pààyàn lẹ́ọ̀rẹ́ àìmọye ìgbà ẹ wá ní kí ló ti pè náà ẹ wá lẹ̀ tún wọn rọ láàrin bí oṣù mẹ́fà ẹ wá dá àwọn pọ̀ mọ̀tọ́ whereas àwọn tó yẹ pé bóyá wọ́n lọ sí bóyá NDA gan láti gbé àwọn fẹ́ di ọmọ ológun gan ó ní ìgbà táwọn míì ó ní iye oṣù tán lò ó ní ọdún tán lò kán tó lè wà licensed láti máa gbébọn. ó dà kó tó di pé n ó lo fọ́nrán tí mo fẹ́ lò yìí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ètò ààbò ó ní ẹmẹ́nubà tán lẹ́ẹ̀kan àmọ́ fọ́nrán tí mo fẹ́ lò náà òun náà jẹ jáde láti orí ọ̀rọ̀ ti àìsí ètò ààbò mo fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ǹjẹ́ lóòótọ́ gan-an la lẹ́gbẹ́ òṣìṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ nílùú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ni ó jáde tí wọ́n lọ jà fún ẹ̀tọ́ àwọn aráàlú bí ààrẹ ṣe kí wọn bẹ́ẹ̀ náà kí àwọn oníròyìn ǹjẹ́ lóòótọ́ a ní àwọn ọ̀jọ̀gbọ́n oníròyìn tí wọ́n mọ̀ ń kọ ìbíròyìn gangan ṣe jẹ́ ṣé ẹ mọ̀ wípé nílé ìgbìmọ̀ asòfin àti ní ilé ìgbé ààrẹ l'Àbújá àti gbogbo àwọn ọ́fíìsì àwọn olóṣèlú wọ̀nyí tí wọ́n bá fẹ́ kọ ìròyìn ṣé n tó ṣẹlẹ̀ gangan níjókòó ni wọ́n ń kọ ni àbí tí wọ́n ń kọ fún wọn kí wọ́n fi síta. ṣe rí bí ọ̀rọ̀ olórin kan ó máa ní jẹun wí tèmi yẹn ni pé má gag mi don't gag me yẹn má fọwọ́ di mi jẹ́ n sọ tèmi ẹ rí i pé láti bí ọdún péréte sẹ́yìn iléeṣẹ́ ìròyìn ní liberty láti sọ̀rọ̀ láti criticize ìṣèjọba tó bá wà ń ta ṣùgbọ́n láti bí 12 years ago kọ́ ni àbí 10 years ago sẹ́yìn ẹ rí i pé iléeṣẹ́ ààrẹ wá sí àjọ tó ń ṣàkóso ìgbóhùnsáfẹ́fẹ́ wọ́n ti gáàgì ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn bíi òfin mọ́tọ̀mọ́sẹ́yọ̀ ẹgẹ́ ti báwọn so ó ti jẹ́ kí ó ti buy out àgbẹ̀pọ̀ ti sell out ọ̀pọ̀lọpọ̀ àwọn òjìní oníròyìn ṣe rí tábàárí ní ká sọ nípa àwọn oníròyìn generally ẹ rí i pé àbáwọn oníròyìn generally ẹ rí i pé kò ń ṣe pé kò sí best hand láti kọ ohun tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n kíní kan wà táwọn sọ pé safety first tó bá ti kọ́ dáa tó bá ti kọ́ díẹ̀ ó ti máa rí fìrìfìrì pé wọ́n fi iná rọ nímú ẹ̀yẹ́ tí wọ́n yẹn tó bá tó wá dé pé bóyá o tún wá lọ o tún wá dẹ́kun ẹ̀ o tún wá lọ ń tẹ̀síwájú tí wọ́n bá ti lè fi legal means ìyẹn pé kàn fi ọ̀nà tó bá tọ́ láti fi àjẹrú oníròyìn bẹ́ẹ̀ wọ́n fi ọ̀nà àìtọ́ lẹ́fi dípò ọ̀pọ̀lọpọ̀ oníròyìn lé níyì sábà tọwọ́ bọ investigative journalism yẹn ni pé ká ṣiṣẹ́ ìwádìí tó múnádóko ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe lábẹ́nú ṣùgbọ́n kò tóun bá sọ́jà lórí afẹ́fẹ́ nìyí tóun bá ti gba kúrẹ́rì látọ̀dọ̀ àwọn àjọ kan ó lè máa fi bóyá DSS àbọ̀lọ́pàá kan mọ̀ fún wọn ẹ rí i pé ní bóyá ṣé ní ọdún àbí ní bóyá ní ọdún àbí last year ni àjọ tó ń wà nígbọ̀nà àwọn oníròyìn wọ́n gbé fìkà jáde táwọn oníròyìn gbà ta pé kí ló dé tá a bá fi lè try láti jẹ́ kófin wá sí ìmúṣẹ ẹ ti di kí náà ti pè náà ẹ ti mú oníròyìn lọ́wọ́ nìyẹn. wọ́n ti mú oníròyìn lọ́wọ́. bẹ́ẹ̀ ni sọ́dà torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì nìyí atọ́kùn ìgbà kan la wọ́n sọ pé I want to fight for my country ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì báyìí kálukú ń gbórí ẹ̀ pamọ́ la ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ oníròyìn tó máa ti sọ tíntìní wọ́n sá lọ lórí ẹ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn play safe ṣé irú kan báyìí tó ṣe pé ibi tí wà ìbàjẹ́ bá ti gògò ní máa ń fi ọwọ́ gàgà àwọn oníròyìn
yẹn ni pé ní òun ò fẹ́ kó níròyìn sọ̀rọ̀ òun ò ní fẹ́ kó níròyìn gbé fact and figure jáde mọ́ so oníròyìn máa pé n tó fi máa sọ̀rọ̀ tó fi máa kóhùn sí yọ́yọ́ ó kúkú bẹ́tà kóhùn máa sọ lérèfé lẹ́kàn ní pé oníròyìn àpọ̀lọpọ̀ pé kò sí pé kò sí oníròyìn tó múnádóko láti sọ̀rọ̀ àbí tó ní fact and figures lọ́wọ́. ó dà ẹ ṣeun àdúpẹ́ ẹ jẹ́ àṣebẹ́ẹ̀ ká gbọ́ fọ́nrán yìí ká gbọ́ ilé ẹ̀sìn. Welcome to Nigeria, democracy. Welcome to Nigeria, we are happy, democracy. Welcome to Nigeria, democracy. Welcome to Nigeria, democracy. Welcome to Nigeria, we are happy, Hello and welcome to this edition of Back in History. In Back in History, we take you through the uncountable pages of our historical past. In this edition, we bring to you the speech that landed MK Abiola in trouble with the military. From this speech, Abiola lost his freedom of movement and freedom of expression and later lost his life. Welcome to this edition of Back in History. The military had been in power in Nigeria for so many years, despite the usual promises to hand over power to elected civilian administrators. Nigerians became tired of military rule and demanded for an end to military rule and dictatorship. In 1992, General Ibrahim Badamasi Babangida, the then military head of state, began the process that was to lead to the handover of power from the military to civilians. The electoral body was set up with Professor Trogo for the actualization of Nigeria. Following the appointment of Shonekan, Babangida stepped aside from office. Abiola's election did not even enjoy any further mention by the military. His election was at most a forgotten matter, at least for the military. You are listening to JDN 101.5 FM. Broadcasting for all. Fellow citizens, at the center of this political banditry is the motor park brand of politics, nurtured by the old brigade politicians, and in recent times by President Bola Ahmed Tinubu. Mr. President, it is through your influence that the Nigerian National Assembly has become a haven for legislative rascality. Mr. President, it's under your watch that the National Assembly has become an extension of the executive, grossly violating the principles of separation of powers and rubber stamping the whims and caprices of your office, all while singing the international anthem of psychovance on your mandate we shall stand. Mr. President, thanks to your political machinations, Nigeria is now bedeviled by a captured National Assembly, the most ineffective in its checks and balances role since the start of the Fourth Republic. In 2006, the Fourth National Assembly had the audacity to reject the tenure exemption bid of a sitting president. In 2010, the Sixth National Assembly summoned the courage to stand against the power hijacking cabal and restore Nigeria to the path of constitutionality by invoking the doctrine of necessity. In 2011, the House of Representatives of the Seventh National Assembly had the courage to elect its leaders, as did the Senate of the Eighth National Assembly in 2015, defying executive interference. This National Assembly, the 10th, has by its unconstitutional endorsement of the President's abuse of powers proven to be the most spineless in our recent history. Through its actions and inactions, the National Assembly has in effect become the 48th member of the President's cabinet. ọ̀rọ̀ náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ gbọ́ tán yìí látẹnu ọ̀jọ̀gbọ́n kan eléyìí tó fi ọ̀rọ̀ síta ọmọ orílẹ̀-èdè nàìjíríà kan náà ni ní ohun tó fi ọ̀rọ̀ yìí síta. Ǹjẹ́ gbogbo ẹ̀sùn tó fi kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí ṣe ìṣẹ̀sùn ṣé lóòótọ́ ni? Atọ́kùn ẹ jẹ́ kí n mú láti ibi ọ̀rọ̀ democracy yẹn gan. Tẹ́ bá lọ wo arákùnrin kan tí à ń pè ní Fernando Marcos
ní Philippines ọ̀rọ̀ yẹn ti ṣe díẹ̀ o ó wá báwo ẹ sọ náà ó ṣàṣèlú bàṣà bákan ẹgẹt ṣùgbọ́n tí wọ́n wá dìbò wọ́n dà pé tẹ́lómi wọlé obìnrin ó wá jẹ́ orúkọ ẹ̀ I think Rosana Aquino ó wá sọ pé democracy tí ogbó aṣọ òbílẹ̀ pé government of the people by the people for the people tá a jogún lọ́wọ́ Abraham Lincoln ó ló dáa gan pé ṣùgbọ́n tí ó bá ti di pé àwọn èèyàn bá ti mọ̀ tán fẹ́ mọ́ ó máa ní àwọn ní conference of people that judge without good judgment. wò ó jẹ́ ẹja ṣe ojú òpó lẹ̀ fáwọn aráalé kó tó di pọ́ tẹ̀síwájú níbi tá a bá dé 0704-800-1015 tàbí 0802-210-2163. hello. hello ẹ kú ètò. ẹ mà ṣeun. èyí ló ń sọ̀rọ̀. láti. speech president place wà létí yẹn. lọ́dọ̀ tèmi wà sí mentally AI speech ni. AI lójú tí yín. because bàbá ọ̀wà ìlú point to stage yẹn ẹ bá wo both speaking and reading of bàbá Tinubu. bàbá mọ̀ ń bí ìgbà tí bàbá ń ká lòlò díẹ̀díẹ̀. ẹ wo speed àti accuracy tí ń ka kìíní yẹn tí ó tẹ̀ síwé kankan wájú wọn. ọ̀dà so it's an AI speech. ok ìṣẹ́wá tó rí tó ti ń takora wọn ni pé àwọn aráàlú democracy ò work ṣùgbọ́n ká believe nínú Nàìjíríà. ìgbà tí bàbá yìí mọ̀ pé democracy ò work ilé tí ò resign. wọ́n lọ bàbá àwọn ológun tàbí kó pín Nàìjíríà. kábíyèsí. fún ara wọn náà náà ń fẹ́ ara wọn sọ nínú speech yẹn. pé kẹ́kẹ́ nígbàgbọ́ nínú Nàìjíríà tó ṣùgbọ́n democracy bí dáa bàdé kò work. I don't really understand. tí nǹkan ò bá work tí nǹkan ò bá gbé wa ẹjá padà síbi tá a fi ń bọ̀ ká padà fẹ́fẹ́ àárọ̀ náà. tí àwọn National Assembly àwọn rubber stamp tó kó jọ síbẹ̀ according to last speech. bó ṣe rí nìyẹn lọ́ndà bàbá ìlà ti ń rí on your mandate ṣàṣàmì ìrírú ẹ̀ láyé mi ibi tó bá darí wọn sí náà lọ gbogbo owó tó ń yá wọn kẹ́kà ń fún wọ́ọ̀lù náà wọ́n dẹ̀ ń gba ṣíà sí i. I can't believe my eye lánàá fún ara mi ni mo gbé cylinder mo ra gáàsì 2k 2,000 naira ní ìgbọ́rí. ẹ̀sìn yín tún ọ̀dọ̀ yín tún dà níbo làdúgbò yín táwọn kan rà ń 2,200 ẹ̀yin ní 2,000. mo tún gbé ọ̀kadà wọ́n dẹ̀ pé mo ń lálà mo ní aláyé tó gbá mi ní ó ní kí n wojú mítà náà. nǹkan tí mo rà ní 1790 1810 last. kí ló ń ṣẹlẹ̀ náà? ṣé nínú ìlú ṣe rí rádà ìlú ṣe rí náà látún tẹ̀ láwọn olóṣèlú bíi tán ṣe wá síbàṣíbò àwọn ọmọ wa wà ní gbó látijọ́ ẹ̀ mo kọjá nísìnyí kí n tó máa gbọ́ rédíò yín kí n tó tàn mo kọjá ní secretariat ní tí mo gba bí Ajíbádé yẹn jáde mo rí massive land yẹn tí wọ́n fi ṣe housing estate mo ní gate number one stadium lẹ̀ kankan síbi ìjẹ́ká protest stadium ni ẹ máa ń kó Agodi garden ball ní Akínyẹlé ilẹ̀ wà bẹ́ẹ̀ kébé ẹ̀ṣẹ̀ ti gbé amusement park wá síbẹ̀ ọ́díò ní àgbúrò ẹ̀ náà. kábíyèsí. ìdí stadium lè kó wọn bí mo dáràn ọrọ̀ ajé o mo kí ajé kú kalẹ̀ nígbà tí mo rí báyẹn fóònù rẹ̀ ní Agodi garden nígbà ẹ̀ ṣe ẹ̀kọ́ sọ gbogbo ẹ̀ sí stadium sápá ní stadium 20 standard ní Ọ̀yọ́ State. Anthony tẹ bá ṣiṣẹ́ rédíò tó ẹ̀ kò lọ ṣe pátán àti ní owó àlẹ́ mo ṣì náà. ọ̀dà ìyá ò lè jẹ gbà power plant náà kó lọ gbọ́ àwọn investors yẹn àwọn ń sọ̀rọ̀ bàbá kí ni kókó nǹkan tó kà nínú speech yẹn mo kàn ń sọ àwọn nǹkan tẹ̀lé rí mú jáde ńbẹ nìyẹn tẹ bá mọ̀ pé kì í ṣe àṣìṣe yẹn lọ wo interactive section bàbá yẹn so it's not that eloquent it's just a direct AI speech tó ti doctor ẹ̀kan lọ wá bí kan jókòó sí àwa mentalist àwa àwọn oníṣẹ́ ọmọ yìí. ọ̀dà ẹ ṣeun adúpẹ́ ẹ má jẹ́nu ó bí yín ẹ jẹ̀bù rẹ̀ ṣé ẹ mọ̀ pé èrò aráàlú òun náà ní kọ́lọ̀ wọn ṣàánú wa ní orílẹ̀-èdè yìí ọ̀yá láàrin ìṣẹ́jú péréte kí ni tẹ́ ẹ lè bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ kó tó dípá láǹfààní àti mọ̀lẹ́ lórí ètò. a lè sọ púpọ̀ torí a ti ń sọ́bọ̀ látijọ́ iná a sì tún máa sọ níbi ọ̀rọ̀ ẹnìkan tó ní pé orí èèyàn tó ń ṣe ẹ̀yọ́ sójú ọ̀nà èèyàn bíi mẹ́wàá bá sọ̀rọ̀ pé ibi tó ń ṣẹ̀yọ́ sí òun kò dáa kò dán lóhùn ìwọ tó wá jẹ́ èèyàn kan ó ṣe wá gbò tó wá bá sọ̀rọ̀ yóò dán lóhùn kò ṣe ìrò tó yẹ kó tó bí ara ẹni pé ṣé o gbọ́n táwọn mẹ́wàá tán bá sọ̀rọ̀ ṣé rí tákànbá wọn sọ ni pé àsìkò ìkọ́ là ń gbàṣẹ mọ́ toró ṣe mi láàánú pé lánàá mo rí fọ́nrán kan táwọn kan ti gbàṣẹ mọ́ 1 kg ìpínlẹ̀ Ọ̀yọ́ Ìbàdàn to be precise. wọ́n gba sẹ̀mó 1 kg kábíyèsí wọ́n á ń jó wọ́n ń yọ̀. sẹ̀mó
sẹ̀mó 1 kg náà gbà wọ́n sì jó wọn yọ̀ ṣùgbọ́n kò kàn wá láti dákọ̀ ẹni tó wà ní orúkọ tó ń dánú fọ́nrán. ọ̀dà àsìkò là ń gba oúnjẹ. ọlọ́run á jẹ́ ká gbọ́n. àmì ẹ̀sìn ẹ̀kọ́ àgbà ibi fẹ́ sọ̀gàn ní gbọ́dọ̀ ajé agbọ́n bọ̀ kò fẹ́ wá bọ́bẹ̀ ṣe létí sọ ìbọ̀pọ̀ ẹbí nàìjíríà ìbàjẹ́. ọ̀dà orílẹ̀-èdè ò ní bàjẹ́ kò ní í dàrú ṣàwárí nígbà tó bá da tèmi àti ìwọ̀n ní fi wá sàwátì àjọ pìtàn ọ̀rọ̀ orílẹ̀-èdè nàìjíríà láṣẹ Elédùmarè nínú ìdẹ̀ra tí ì ṣe nínú ìnira lágbára ọlọ́run. ẹ jẹ́ kí ètò ọ̀rọ̀ sùnùkùn kó mọ́ lọ síbi tó ti wá lónìí tó bá tún di ọjọ́ mẹ́jọ ẹ pàdé wa lórí ètò ọ̀rọ̀ sùnùkùn níkànnì JDN Radio 101.5 FM wọ́n gbà ikú gbogbo ọjọ́ ajé láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ẹtì Friday òun náà ní tọ̀rọ̀ sùnùkùn mọ́ ń gbìnà yá bógo tí ń jẹ tọ́lọ́run nígbà tá a bá rí ọjọ́ ṣẹ́gun Tuesday ẹ láǹfààní láti mọ̀ pàdé olùdíje dupò ti gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú NDC lórí ètò yìí láṣẹ Elédùmarè ó yẹ jẹ́ mọ́ lọ AISHAT Oyèdélé lórúkọ tí mò ń jẹ́ ẹ mọ́ gbàgbé pọ́n tá a bá ṣe lẹ́ni ó dìtàn tó bá dọ̀la ẹ jẹ́ akọ ìtàn rẹ̀ fáwọn ìran tó ń bọ̀ amójú ẹ̀rọ mi fún sàtàwà yìí ìmọ̀ ọlọ́wọ́ ọdún Big Ben Fadipẹ̀ Káyọ̀dọ́láwì ni wọ́n dilé agbára mú Abíọ́dún Samson ló jẹ́ kẹ́ láǹfààní àti mọ̀ wá kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lójú òpó ayélujára gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ adúpẹ́ àmọ́ lóore kù ní ìbàjẹ́ mo dìde báyìí fún já wọn tán yóò tún mọ̀ gbé yín débẹ̀ lágbọ̀n eré ìdárayá ó dìgbà kan náà. ìwọ má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o ẹ̀jẹ̀ á máa bá wọn sọ ìwọ má ṣe hùwà ìkà yìí o.